Àwọn Yorùbá bọ̀ wọ́n ní tálákà tí ń yan ọlọ́rọ̀ lódì, àdánwò ńlá ni fún un lọ́jọ́ iwájú. Ṣé àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ kọ́ ló ń kó tì? Sáwọn tó yẹ kó gbé ọ̀gá kó tẹ̀ ọ́ síwájú nípa tí Elédùmarè ti jogún fún wọn, sáwọn kọ́ ló ń sọ̀rọ̀ àlùfàǹsá sí? Tẹ́lómi bá sọ̀rọ̀ jáde nígboro ẹnu báyìí, kódà ẹ rò pé kò lè nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni ni. Bí ẹ sì ní, o ò ní tán, o ò tí ì nílé pé yóò ṣẹ́kù, o ò lówó lọ́wọ́, o tún ń ṣègbéraga. Apá tó fẹ́ fi káṣọ sókè ọ̀hún dà, aṣọ tí ò buyì, èjìká tí ò sí ń bẹ̀, kí wọ́n á lè rí rẹ. Má ti torí àìmọ̀wáwù rẹ kó wá lólóore jìnnà, nítorí pé ṣòro ọjọ́ tó bá nílò ìrànlọ́wọ́ wọn ló gbà pé iyán 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Gbọ́mọ wá kí mi, owó ní ná ni, kò sí tí wọ́n gbà lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ ìwọ ló ní tó pọ̀ tó nílò látọ̀dọ̀ wọn. Inú tó ń bí ejò, ilẹ̀ ní èèwọ̀. Kátàrí ètè gangan bí ẹni fẹ́ pe lékuru nítorí ọ̀rọ̀ lọ́rọ̀ kò bu ọlá ọlọ́lá kù. Elédùmarè lè ń bùkún fún ni, àbùkù rí ò lè bu ọlá wọn kù. Ẹni tí kíkí rẹ̀ ò ṣàǹfààní fún ni, àìkí rẹ̀ ò lè dá nǹkan kan fún yàn. Mọ́jọ́lá ọlọ́lá máa bí ọnú. Dunnú fẹ́ni tó Elédùmarè bá bùkún, ìbùkún tiẹ̀ náà yóò sì dé kíákíá. Ẹ ṣé o, ire o.